lọ́sẹ̀ fúnka. Ẹni tó bá pọ́n nílé òde dandan ká pọ́n wọn lé. Àkọ́kọ́ ọkọ̀ ìsọ̀wọ́ alálùfáà ni o. Nǹkan kan ò tóbi, ẹnì kankan ò tóbi nílùú Ìlọrin, àfẹnití lọ́rin máa ń fẹ́. Torí pé wọ́n sọ pé kí ló fẹ́ gbé wá. Ṣé kí omi tí ó sì ìbílẹ̀ lọ́dọ̀ wọn? Ṣáṣírí ni tí ó sílẹ̀ lọ́dọ̀ wọn. Kí ló fẹ́ gbé wá? Kò sí tójú ọlọ́ni lójú tójú fẹ́ lọ sàlàyé tó máa rí lọ́sàn. Tẹ́ fi wá fẹ́ mi nílùú Ìlọrin, bàbá bàárí mo wá pọ́n mi lè fẹ́ ni. Alágbèrè mi, olórin mi mi. Ẹkú ìfẹ́ mi nílùú Ìlọrin, Ìsọ̀wọ́ Alálùfáà àwọn onílé kéwù. Bàbá mi sọ ìbúra ẹ̀yà ni mo kí wọn. Ẹkú òde ọjọ́ alábọ̀lé mi ní ìgbìmọ̀ ògbà ni o.